ẹ̀yin èèyàn wa ẹ gbọ́ nílé lóko kọ́mọ yín kó kéwú kó ka kùránì àbí kí ọmọ yín kó kàwé yanjú kó níṣẹ́ gidi lọ́wọ́ ẹ gbọ́ èwo lẹ fẹ́ kọ́mọ yín lọ kéwú ni kó máa tọrọ jẹ àbí. irọ́ ni wọ́n pa ìwé òòtà mọ́ ara ayé ẹ̀ wá kéwú. irọ́ ni wọ́n pa ìwé òòtà mọ́ ara ayé ẹ̀ wá kéwú. kí ni èrè ìyá tí mo lọ jẹ́ ń lé kéwú? kí ni èrè ìyá tí mo lọ jẹ́ ń lé kéwú? jẹ́ pé tí màá lọ lé kéwú lónìí ọjọ́ kejì tí màá lé kéwú àfọwọ́fẹ́ náà mi pa wọ́n fẹ́ báyé mi jẹ́ kí ló dé kí mo ṣe tí màá mọ kéwú wọ́n fẹ́ náà kí ló fi yẹ́pù láìpẹ́ mi nísìn lẹ́yìn pé mo màlá ń bìrì láì kí mo. ọmọ ọbẹ̀ bá sòfò méjì sí fi ooru ọmọ ọbẹ̀ bá sòfò méjì sí fi ooru oníranù ẹ̀yáwó ló ń jẹ́. àti wọlé ibo ló wà táwọn onílọ́dẹ ìyá ń bẹ fọmọ tí ò gbọ́rọ̀ ẹ̀rù ń bẹ fọmọ tó ń sábì. àbòwúrọ̀ ṣòfò rántí aláwọ̀ ìyá lè rodò kí bàbá orúkọ. rántí pé báwo ẹ pẹ̀lú ẹ tó fẹ́ tó bá mọ̀ sí kù tó dòdòdò lórí ràn ẹ́ lọ. ìyá dá fún àwọn ò fẹ́ gbọ́ bàbá sọ wọn ò fẹ́ gbà inú wọn ni wọ́n máa mú ṣó. mo fẹ́ bóyá. ọmọ tó máa dàgbà mú láyé kékeré àti gbé jáńjá pẹ̀lú ẹ̀kọ́ tó bá mi ń bọ̀. onídàájú yóò balẹ̀ yóò gbọ̀ngbẹ́ àdàràbà lójú lóṣì ìsáǹsá ọmọ tó kò bóyá ó. anigilage máa rí ọba kì í mọ̀ kọrin ẹ wo Kàlàmì ọmọ tó ń bá bògún jẹ́. ẹ wo Kàlàmì ọmọ tó ń bá bògún jẹ́. oníburúkú ọjà àgùntàn ìyàwó ẹni àgbẹ̀bí sí dákídákí bí ò bá irú èyí o ọmọ tó yẹ kí kọrùn ó yẹ kó gbẹ̀kọ́ ó yẹ kó yẹ lọ iṣẹ́ ẹlẹ́mẹ̀rẹ̀ òun là ń fòwúrọ̀ ṣe wá fòwúrọ̀ ṣe lẹ́kọ̀ọ́ lè ṣe bí sẹ́lá bí tẹ̀lé ńlá. Ọlákídé ẹlẹ́mẹ̀rẹ̀ àbúrò ọmọ wúrà mọ́tò káàbọ̀ ṣe dáadáa lóde olùfẹ́ mi. rántí pé àbọ̀ ẹ̀fọ́ ò ṣe é jíjẹ́ o àbẹni tó bá kàwé ẹ̀ gidi. ìlànà rí bí ó tó lè dákọ̀ jọ́kọ̀ṣọ́ wákàmẹ́ lọ́mọ lòlù yìí fò wákàmẹ́ wọ́n tó wáyé rọ́pò àwọn olókùn ọmọkùnrin tó bá.